kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró kó pé àkójúmọ́ tèmi o. Mo dẹ̀ kí gbogbo àwọn awo pátápátá mo kí ilé ní pé a kó gbìyànjú àkókò lè bá da ìgbárùnmọ̀lẹ̀ wọn á dúró tì wá. Mo kí bàbá wa kábíyèsí Olúkòyí ti ìlú Ìkòyí, Ọlọ́run jẹ́ kí adé pẹ́ lórí, Ọlọ́run jẹ́ kí bàtà pẹ́ lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni àṣẹ ó sì pẹ́ lẹ́nu. Ìrùkẹ̀rẹ̀ á jẹ́jẹ́jẹ́ àdọ̀kẹ́ni lórí ipò bàbá yín, Ọlọ́run á dẹ̀mí yín sí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Mo wá kí gbogbo àwọn awo pátápátá níbi tí ó ti bẹ̀rẹ̀ àti ibi tí ó dé dúró sí lónìí. Àwo ò ní wo mọ́ wa lọ́wọ́ o, gbogbo wa ò ní ṣubú ẹ̀mí, a ò ní ṣubú ara, a ní sí ewé já, a ní sí egbò wa. Mo kí yín pé a kú ojúmọ́ tòní. Gbọ́dọ̀ kí gbogbo àwọn jáwéjáwé náà, torí babaláwo ọ̀tọ̀, oníṣègùn ọ̀tọ̀, adáǹsì ọ̀tọ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n ń jáwé tí wọ́n ń wígbò pé a kú iṣẹ́ tòní. Àwọn alálẹ̀ wọ́n dúró tì wá o. Mo dẹ̀ kí gbogbo wòlíì pátápátá, mo kí àwọn pásítọ̀, mo dẹ̀ kí àwọn àfáà pẹ̀lú. Gbogbo wa náà Ọlọ́run ó máa dáàbò rẹ̀ bo gbogbo wa. Pàápàá jùlọ àwọn àfáà tó jẹ́ mùsùlùmí, mo kí ẹ̀yin náà pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Olódùmarè á ṣègbè lẹ́yìn kálukú wa. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Chief Teslim Balógun Ìṣègùn Ìṣọ̀kan Local Government, Ọbagbádégún of Àgbàjà Land, ọba nílé Ifá of Ìkirè Táyéṣe. Ó tún lọ síwájú náà lóríṣiríṣi bẹ́ẹ̀ bọ̀ kí orúkọ kó má pọ̀ jù. Ṣùgbọ́n mo kí gbogbo wa níbi tí ẹ ti ń wò mí lójú móhùnmáwòrán yìí, Ọlọ́run ó máa wà pẹ̀lú wa o, a kú ojúmọ́. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, a fẹ́ sọ nípa mọ̀lẹ̀ kan tí wọ́n ń pè ní àkànàbọ̀. Tí a bá wo mọ̀lẹ̀ àkànàbọ̀ yìí, ó wà lọ́dọ̀ tèmi ń bí. Níwọ̀nba stéètì kọ̀ọ̀kan ó lójú ibi tí mọ̀lẹ̀ yìí wà. Tá a bá sọ lọ́sùn stéètì lénìí, kò sí àkànàbọ̀, òrìṣà tí wọ́n ń pè bẹ́ẹ̀, mọ̀lẹ̀ tí wọ́n ń pè ní àkànàbọ̀ kò sí níbì kankan ní Ọ̀ṣun stéètì lénìí tó ju ọ̀dọ̀ èmi Teslim Akérèlé lọ. So òrìṣà yìí jẹ́ mọ̀lẹ̀ yìí jẹ́ mọ̀lẹ̀ kan tí ó máa ń jà fún yàn. Mọ̀lẹ̀ yìí jẹ́ mọ̀lẹ̀ tó dè máa ń dúró pẹ̀lú òtítọ́, tó jẹ́ pé ẹni tí kò bá ní òtítọ́ kò lè ṣe àkànàbọ̀. Àkànàbọ̀ yìí jẹ́ mọ̀lẹ̀ tí ó bá omi ṣe, tó sì jẹ́ mọ̀lẹ̀ tí ó dúró pẹ̀lú òtítọ́. Ó máa ń ṣẹ́gun fún yàn. Even inú ìlú tí òrìṣà yìí bá wà, tí mọ̀lẹ̀ yìí bá wà, wàhálà ò kí ń sábà ṣẹlẹ̀ ńbẹ̀. Inú ìlú tí mọ̀lẹ̀ yìí bá wà, eku máa ń ké bí eku, ẹyẹ máa ń ké bí ẹyẹ, ọmọ èèyàn máa ń fọ̀n bí èèyàn, ìfọ̀kànbalẹ̀ sì máa ń wà pẹ̀lú. Inú ìlú tí mọ̀lẹ̀ yìí bá wà, àgbéga máa ń wà fún tẹrú tọmọ. Inú ìlú tí mọ̀lẹ̀ yìí bá wà, aboyún ilé máa ń bí wẹ́rẹ́ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgàn wọn máa ń tọwọ́ àlàbòsùn. Gbogbo oníṣẹ́ ọwọ́ wọn máa ń rí ṣe. Àwọn oníṣòwò máa ń ní àtàjèrè ọjà. Mọ̀lẹ̀ yìí jẹ́ mọ̀lẹ̀ tí ó jẹ́ mọ̀lẹ̀ tó ń dáàbò bò ìlú, tó sì ń dáàbò bò ẹnikẹ́ni tó bá ti ń lo inú kan ọ̀kan kan. Mọ̀lẹ̀ yìí dẹ̀ jẹ́ mọ̀lẹ̀ tó máa ń mú èké. Ó máa ń mú èké. Tí èèyàn bá jẹ́ èké, irú àkànàbọ̀ bó ṣe wáyé, tí èèyàn kan bá rúyàn lójú níbì kan, tí èèyàn bá ti lè ṣe gbogbo àwọn nǹkan tí ó yẹ kí èèyàn rà nídìí ẹ̀, tá bá ti kó dé díẹ̀ tá a fi béèrè nǹkan tí a fẹ́ lára nǹkan tó ń rú wa lójú, mọ̀lẹ̀ yìí á yànnà náà fún wa. Á dẹ̀ jẹ́ ká mọ ẹni tó ń ṣe bí. Pàápàá jùlọ ìdí rẹ̀ láti lọ síbẹ̀ tí nǹkan bá sọnù tàbí wọ́n bá wa jà sí nǹkan tí kò kí ń ṣe tiwọn. Tó bá jẹ́ ètò èèyàn lèèyàn lè dé díẹ̀ sí o, torí pé nǹkan tó bá fẹ́ ṣe níbẹ̀ wàá rojọ́ fún. Tó bá rojọ́, tó bá jẹ̀bi, tó bá rojọ́ àre fún, ó ti mọ̀ pé ẹlẹ́bi ni ẹ́, kò ní gbé àre fún ẹ. Ìwọ gan tó wá síbẹ̀ ló máa bá jà. Ṣùgbọ́n tó bá jàre lórí nǹkan tó rojọ́ fún bó ṣe bẹ̀rẹ̀ rí, ibi tó parí sí rèé, tó sọ pé o fẹ́ kó gbé ẹ níjà, bó ṣe lórí iṣẹ́ ẹni ni, bó ṣe lórí ilẹ̀ ni, bó ṣe lórí àgbéga ni, tàbí ẹni tí wọ́n fi ẹ̀tọ́ rẹ̀ dùn, mọ̀lẹ̀ jẹ́ olùgbèjà. Tó bá ti bá sọ̀rọ̀ tó dẹ̀ ṣẹ̀tọ́ lábẹ́ òtítọ́,
tí ò sírọ̀ kankan bẹ̀ yóò jà fún yàn, yóò sì gbẹ̀tọ́ èèyàn fún yàn. Àkànàbọ̀ jẹ́ ìmọ̀lẹ̀ tó jẹ́ pé ẹni tó bá ní kò gbọ́dọ̀ máa parọ́, ẹni tó bá ní yóò jẹ́ olótìtọ́, ẹni tó bá ní àkànàbọ̀ yóò jẹ́ ẹni tí ó máa wádìí ohun gbogbo dájú, tí ó sì máa fi òtítọ́ ọbẹ̀ tí ó máa fi lélẹ̀. Ìmọ̀lẹ̀ tó dájú ni, tó dẹ̀ jẹ́ pé ó máa ń dúró tì ní nígbà gbogbo. Àkànàbọ̀ ó ń lo aṣọ pupa, ó ń lo aṣọ funfun. Àkànàbọ̀ àwọn aṣọ títí ẹ̀ níbi tí bá a ṣe máa ń ṣe aṣọ tiẹ̀ ó yàtọ̀ sí aṣọ Ayílála. Aṣọ Ayílála ó yàtọ̀ sí tiẹ̀. Àwọn oúnjẹ tó máa ń jẹ, àwọn kan bẹ́ẹ̀ tó jọ Ayílála, àwọn kan bẹ́ẹ̀ tó yàtọ̀ sí Ayílála. Bí àfiwé, òun a máa jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, òun a máa jẹ iṣu, a máa jẹ àgbò tàbí màálù tàbí àgùntàn. Àkànàbọ̀ èèyàn gbọ́dọ̀ mú abo ẹran dọ́dọ̀ rẹ̀ o. Àwọn nǹkan tí àkànàbọ̀ ò sì fẹ́, kò fẹ́ ní tó bá jẹ mọ́ epo, kò sì fẹ́ irọ́. Àwọn nǹkan tí a máa ń fi ń tù lójú, a máa ń lo àtíkè money rose, a máa ń lò fún láwọn nǹkan lílò rẹ̀. A máa ń lo perfume happiness, a máa ń lò fún gbogbo kándù tó wà láyé ni àkànàbọ̀ máa ń gbà. Ó máa ń gba kándù dúdú, ó máa ń gba funfun, ó máa ń gba pupa, ó máa ń gba yellow, ó máa ń gba blue, ó máa ń gba black. Ó depend lórí irú nǹkan tí a fẹ́ bá sọ̀rọ̀ lé lórí. Tá a bá fẹ́ lo pupa, ó ti ní nǹkan tí a fẹ́ fi dojúkọ lọ́dọ̀ rẹ̀ tó jẹ́ red. Tá a bá fẹ́ lo yellow, ó ní nǹkan tá a fi dojúkọ lọ́dọ̀ rẹ̀. Àkànàbọ̀ dẹ̀ jẹ́ òrìṣà tí ó nífẹ̀ẹ́ ọtí púpọ̀. Lóòótọ́ kò kì í ṣe ológogoro, ṣùgbọ́n ọtí jẹ́ ohun ògbìfọ̀ rẹ̀, torí a máa ń kì báyìí pé àkànàbọ̀, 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 ẹnìkan kì í fejò bọrí. Bẹ́ẹ̀ ni ajífọtí wẹ̀ bí òyìnbó. So àkànàbọ̀ oríkì ẹ̀ ó lọ bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ ìmọ̀lẹ̀ tó dájú, ó jẹ́ ìmọ̀lẹ̀ tí èèyàn ò lè fi èrú bá tò, ó jẹ́ ìmọ̀lẹ̀ tí èèyàn ò lè sọ pé òun fẹ́ máa ṣe 419 kó wá gbé àkànàbọ̀ sọ́dọ̀. Tó bá ní àkànàbọ̀ tó bá ń ṣe 419 fúnra àkànàbọ̀ ló máa pa ẹni yẹn fúnra ẹ̀. Ó máa pa tọkùn ẹ̀ pàápàá fúnra ẹ̀ tí ò ní ká lọ kábọ̀. Wọ́n á kàn sáré kó táwọn àsìkò kan, á kàn máa wú lójú, ìnira ó kàn dé. So bí a lè sọ àwọn nǹkan, àkànàbọ̀ máa mú minerals ń tẹ o. Ṣe mọ̀ pé nígbà tá a ṣe lè ta ṣe lọ́jọ́ sí, a sọ fún pé Ayílála máa mú minerals. Mo sọ fún pé àwọn oúnjẹ wọn, àwọn kọ̀ọ̀kan wà ńbẹ̀ tó yàtọ̀. Àkànàbọ̀ ó máa mú minerals bíi Fanta, bíi Coke. So bí àwọn nǹkan tiẹ̀ bó ṣe lọ́nu, òun náà ń lo ẹfun lóríṣiríṣi tó jẹ́ pé ẹfun títí tiẹ̀ ó yàtọ̀ fún ti Ayílála. Ẹfun onígun tiẹ̀ ó tóbi ju ẹfun Ayílála lọ. Ẹfun lílọ̀ tiẹ̀ ó máa ń pọ̀ ju ti Ayílála lọ. So ìyàtọ̀ tó wà láàrin Ayílála àti àkànàbọ̀ là ń sọ nípa ẹ̀. Tí ẹ bá ní ìbéèrè lórí ìmọ̀lẹ̀ tí mò ń sọ nípa ẹ̀ yìí, so ẹ pè mí sórí nọ́mbà yìí 081 28 81 40 52. Lẹ́ẹ̀kan sí 081 28 81 40 52. Airtel line mi nìyẹn. MTN mi 080 35 72 32 20. 080 35 72 32 20. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Chief Teslim Balogun, Ìṣègùn Ìṣọ̀kan Local Government ní ìlú Ìkòyí, Ọba Gbádégún of Agbaja land, Ọba nílé Ifá Táyéṣe of Ìkirè land. Ọlọ́run á ràn wá lọ́wọ́, irúnmọlẹ̀ á dúró tì wá o.